kò sí ní tọ́lọ́hún ò lè ṣe. Mi ò bí mọ rí o. Láti 25 years ago tí mo ti marry. Mi ò bí mọ rí. Mo wá lọ sí London last year. Mo wá lọ sí Clapham Junction lọ́dọ̀ àwọn ìyá àdúrà. Màmá ní kò sí ní tọ́lọ́hún ò lè. Wọ́n mú mi wọ yàrá kan. Yàrá yẹn wọ́n sọ story everything tẹ́ ẹ̀ rí lé ni wọ́n sọ fún mi. Bí wọ́n pa ń ṣe jábọ́ nínú purse tó rìn gẹ́gẹ́ wọ abẹ́ table tí wọ́n wá wá £1 yẹn tí wọ́n rí mọ́ wọ́n fẹ́ lọ fi wọ́n fẹ́ jẹ ní ọ̀sán Sunday yẹn ni wọ́n sọ di whole story fún mi. Èmi belief mo gbàgbọ́ wípé normal story tí àwọn èèyàn máa ń sọ fún àwọn èèyàn náà ni. But today, I will tell you that I am a testimony. Ìyá àdúrà sọ fún mi ní last year wípé Yinka Ayefẹ́lẹ́ kò sí ní tọ́lọ́hún ò lè ṣe. Ọlọ́run sọ fún mi pé wàá bímọ. Èmi náà wá fọkàn sí pé màá bímọ. I will tell you tonight that I will be the first Nigerian artist to have triplets. Either living or dead, I am proudly the first Nigerian artist to have triplets. Would it be better? Ẹ lè pàdánwò fọlọ́run ni. Alẹ́ mi lọ, mo ní àǹfààní tẹni. Mi ò ní jókòó. Màá dìde, màá ní hallelujah. I'm not
Kongolo, every Ugandan, are you okay? Yes, sir. Nobody just need that. Okay. If you have any other people than you, Daniel, I give you my daddy. Kill him, sir. What do you want? I don't know. I'm not going to watch out. I'm not going to watch out. No, Gina. No, Gina. Kill us the move. Kill us the move. I'm not going to. I'm not going to. Asu. Amen. He's talking to us today. Woo!
Oh, yeah, only my God, Lord, I'm
Hallelujah, Hosanna, Jesus. Hear what the Lord has said. Hallelujah, let the